ǹjẹ́ tí ẹ ti subscribe sórí ìkànnì ó yá kí n tiẹ̀ tó sọ ilé fún yín ní ilé tó jẹ́ lesson number 5 lórí fídíò yìí mo kọ́ fẹ́ kẹ́ bá mi like fídíò yìí ẹ kọ́kọ́ like ẹ̀ ná ẹ ti like ẹ̀ ó yá ẹ ṣe lesson number 5 lórí channel yìí wọ́n ní pé ẹ gbọ́dọ̀ lè sọ fáwọn èèyàn nǹkan tí ẹ fẹ́ kí wọ́n ṣe which is nǹkan tí mo kọ́kọ́ ṣe ní ìbẹ̀rẹ̀ fídíò yìí mo kọ́kọ́ béèrè pé jẹ́ tí ẹ subscribe náà ẹ sọ fáwọn èèyàn kó subscribe ẹ má assume pé ṣe bí wọ́n ti like content yín wọ́n máa like ẹ̀ fúnra wọn rárá ẹ sọ fáwọn èèyàn wípé kó bá yín like ẹ̀ ní YouTube time a máa ń pè ní CTA call to action nǹkan tá a máa ń pè nìyẹn so ó ṣe kókó ó ṣe pàtàkì pé kẹ́ máa sọ fáwọn èèyàn kan tẹ́ fẹ́ pé ẹ bá mi share fídíò yìí gẹ́gẹ́ bí mi ṣe máa ń ṣe lórí àwọn videos mi and báyìí náà ládẹ̀ yìí máa ṣe lénìí ẹ jọ̀ọ́ ẹ bá mi share fídíò yìí àwọn kan wà tí wọ́n need information yìí tó wà ní ẹgbẹ́ yín kàtẹ́ sọ pé ẹ̀yin kàn ń wò ó ṣeré ni ẹ̀yin ò really fẹ́ ṣe really fẹ́ jẹ́ content creator ẹ bá mi share fídíò yìí fáwọn ẹ̀mí yẹn ẹ bá mi like fídíò yìí ó ṣe kókó ó ṣe pàtàkì ó ní màá lè ṣe lesson number 6 tẹ́ a bá ti like fídíò mi ní ṣe lesson number 6 kí n má ṣe òkè ẹ ṣe orí ẹ ṣe ẹ bá mi like ẹ.